not the one with the knock on, yeah? Naimatu amolowo duru, Àríkẹ́adé amolowo duru, Tèmítọ́pẹ́ amolowo duru, Tika baby ọmọ tó ń sọ owó dúró. Naimatu amolowo láṣìwọ̀, tèbẹ̀rù tèbọ̀mọ tèbí bọ̀rọ̀ kìíyó. Naimatu amolowo. Ire lókè lókè ni ọmọ lọ́hùn. Àríkẹ́ lókè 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 Àríkẹ́. Naimatu ọmọ lọ́hùn owó dúró. Àríkẹ́adé ọmọ lọ́hùn owó dúró. Tèmítọ́pẹ́ ọmọ lọ́hùn owó dúró. Tika baby ọmọ. Odile Alárìkẹ́ o, Naimatu olówó. Ṣé síwọ́ ni kí n kọ́kọ́ lọ àbí kí n lọ sówù? Ilé olówó dúró ni mo wà, ibẹ̀ nílé bàbá rẹ̀. Ọmọ Ajífẹ́gbé ṣeré, ọmọ Ajíbọ̀sí, ọmọ Ìpè ọjà, ọmọ Ẹ̀bẹ̀dì lówù àtẹ́lẹ̀ ọwọ́ mẹ́wàá ni wọ́n fi ń gboyè nílé bàbá rẹ̀. Kò sí bówù ṣe kéré tó, kò sí bówù ṣe dàgbà tó, kò sẹ́ni tó burẹ́wà nílẹ̀ òye. Ọmọ Ajíbọ̀sí, ọmọ Ẹ̀bẹ̀dì lówù, ọmọ ẹṣin ò bọ́jọ́ alẹ́, ẹṣin ò bọ́ tèṣì, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ èsì ibẹ̀ ní tẹ̀lẹ̀ fẹ́ sí. Nílé yìí àtẹ́lẹ̀ ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè, ni wọ́n fi ń gboyè nílẹ̀ Òwu. Òwu ló ń bọ̀ lórí wọn ń bírí dá, wọ́n ń dárúkú. Òwu ló ń bọ̀ lórí wọn ń dúrúkú, wọ́n ń dúrúkú. Nílé olówó dúró, ọmọ àsunkún gbàdé. Òwu oníṣèkà o, òwu onírànró, àtẹ́lẹ̀ ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè. Naimatu ọmọ olówó dúró. Àríkẹ́adé ọmọ olówó dúró. Tèmítọ́pẹ́ ọmọ olówó dúró. Tika baby ọmọ olówó dúró. Ọmọ gbẹ́tọ̀ ara mẹ́sà ògo. Naimatu ní Àríkẹ́ o. Ọmọ gbẹ́tọ̀ ara mẹ́sà ọmọ ẹlẹ́lẹ́lẹ́ síwọ̀ mo. Tẹ́ bẹ̀rù tẹ́ bọ́ba tẹ́ bó lórí láàfin ọba. ISIWO nílé yìí o. Ọmọ gbẹ́tọ̀ ara mẹ́sà. Odò kan bẹ̀lẹ̀ bàbá rẹ̀, odò Yemọ̀jì níjẹ́ tẹ́rùtà máa ní máa wẹ́wẹ́ bó bá dìjọ́ ọdún Jẹ̀búlẹ̀ ọmọ èrè níwà. Àríkẹ́adé o, Ìjẹ̀bú ọmọ olówó àná tán máa fọwọ́ bí ọní fọyàngàn oríkì lóró ẹ o. Àríkẹ́adé náwó, anáwó bí ẹni tẹ̀ o. Àríkẹ́adé philanthropist kan ṣoṣo tí mo mọ̀, obìnrin bí ọkùnrin ọ̀ níyàwó èrè. Jẹ̀búlẹ̀ ọmọ Adúrúmọdé, ọmọ Adúrúmọ̀ṣù pẹ̀lú ìyọba Àríkẹ́adé gangan ló jẹ́ mọ̀ pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, ńlá Jẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú ní ti náà dọ́là kéwó tó dé kówó tó dowó ẹrú dowó ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Ẹ̀wẹ̀ sọ ọmọ Awùjalẹ̀, Ìjẹ̀bú ṣòfin èpè, kàkà képe ọjà Ìjẹ̀bú aṣọyán àdán bí ìkóró òsì.
Ìjẹ̀bú máa dùnrùn máa dẹ ọ máa dùnrùn mọ́sù pẹ̀lú ìyọba jẹ́ owó. Ọmọ onílé kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ́gbòrò yóò sì dẹni ẹbọra. Ọmọ ẹlẹ́kùnlé àdésúre fọmọdé. Àdésépẹ́ àgbàlagbà. Ọmọdé débẹ̀ ó lò ṣàjẹ́ǹdà bí onílé béwé. Àgbà débẹ̀ ó ní jẹ́ǹlẹ̀ kọ́rùlé èyí kí n tó kú. Ẹ̀wẹ̀ sọ ọmọ pé tó ara mẹ́sà. Kí á fọ kẹ́mi sọ nẹ́yìn ẹ máa ṣí wà ò máa rí dédé èdè ire má mímú jẹ̀bù mi wọ ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gà ọmọ ẹdìyẹ gòrò ara òrokùn ara òrẹ́dìyẹ ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀sẹ̀ pupa tó mọ bẹ́ẹ̀sẹ̀ ò sí nílé ó lọ sájò ọmọ afẹ́lẹ̀ fún àjàyè wọn máa poríkì bàbá tóbi ọlọ́mọ Ìjẹ̀bú ńlẹ́ òwò ọmọ anáwó bí ẹni tẹ́wọ́ láàánú níyà yín jẹ́ pòrópòró yèwò Ìjẹ̀bú ọmọ ajagbalúra o ọmọ aníṣulé màmá lọ́bẹ ọbẹ̀ yọ kan ṣoṣo tí ń bẹ lé òun ó ti dò bíbọ ọmọ ẹlẹ́ni ẹlẹ́ni ńlá nínú ilé yín àyè ló gbàjẹ́ bó wọn ní ẹ̀ ní wíníwíní àyè gbàjẹ́ bó wọn ní ẹ̀ ní wíní ní wíní ayé gbàjẹ́ bí wọ́n fẹ́ ní rẹ̀ tó kù sọ́dún alágẹmọ ọmọ alágẹmọ àbíjó Àríkẹ́ o ǹjẹ́ má ṣe gbàgbé o Anonymous lọ sọ pé kí n bá wọn kì í ọ́ Anonymous lẹni tó sọ pé kí n bóun forí kì í bàbá rẹ̀ wọ́n pé bọ́ ṣe ń ṣe náà ni ọ̀sìn ìmọ̀ṣẹ́ lọ́wọ́ níyàwèrè ọ̀pọ̀ ọdún happy birthday to you Àríkẹ́ o.